Hallelujah. Hallelujah. Kí a tó jókòó, Before we take our seat, fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run I want us to thank God fún ohun tó ti ṣe, for what He has done, fún èyí tó ń ṣe lọ́wọ́, for what He is doing, àti èyí tó ṣe lásàálẹ̀ yìí. and for that which He's going to do tonight. Mo bóyá amórin yìí. I don't know if we know this song. Ẹ̀mí mímọ́ ẹ ṣé, alágbára ẹ ṣeun. Ẹ̀mí mímọ́ ẹ ṣé, alágbára ẹ ṣeun. Oore rẹ kò lóǹkà lórí ayé mi. Sàmọ́. Ẹ̀mí mímọ́ ẹ ṣé yá, ẹ̀mí mímọ́ ẹ ṣé, alágbára ẹ ṣeun. Ó yá o. Ẹ̀mí mímọ́ ẹ ṣé, alágbára ẹ ṣeun. Lẹ́ẹ̀kan sí i. Ẹ̀mí mímọ́ ẹ ṣé, alágbára ẹ ṣeun. Oore rẹ kò lóǹkà lórí ayé mi. Ó yá. Ẹ̀mí mímọ́ ẹ ṣé, alágbára ẹ ṣeun. Ẹ̀mí mímọ́ ẹ ṣé, alágbára ẹ ṣeun. Oore rẹ kò lóǹkà. Amen. Amen. Mo fẹ́ ká dúpẹ́ tó ṣe lánàá nìyẹn o. Àtẹ̀yìn tó ṣe lálẹ́, ó yá o. Ẹ̀mí mímọ́ ẹ ṣé, alágbára ẹ ṣeun. Ẹ̀mí mímọ́ ẹ ṣé, alágbára ẹ ṣeun. Oore rẹ kò lóǹkà lórí ayé mi. Ó yá. Mímọ́ ẹ ṣé, alágbára ẹ ṣeun. Ẹ̀mí mímọ́ ẹ ṣé, alágbára ẹ ṣeun. Oore rẹ kò lóǹkà. Méjì. Yes. Mímọ́ ẹ ṣé, alágbára ẹ ṣeun. Ẹ̀mí mímọ́ ẹ ṣé, alágbára ẹ ṣeun. Oore rẹ kò lóǹkà lórí ayé wa. Ó yá. Mímọ́ ẹ ṣé, ó alágbára ẹ ṣeun o. Mímọ́ ẹ ṣé, alágbára ẹ ṣeun. Oore rẹ kò lóǹkà lórí ayé. You can do better than that o. Mímọ́ ẹ ṣé, alágbára ẹ ṣeun. Mímọ́ ẹ ṣé, alágbára ẹ ṣeun. Oore rẹ kò lóǹkà lórí ayé mi. Ó yá. Mímọ́ ẹ ṣé, alágbára ẹ ṣeun. Mímọ́ ẹ ṣé, ó alágbára ẹ ṣeun. Oore rẹ kò lóǹkà lórí ayé mi. Oore rẹ kò lóǹkà lórí ayé mi o. Oore rẹ kò lóǹkà lórí ayé mi. Oore rẹ kò lóǹkà lórí ẹbí mi o. Oore rẹ kò lóǹkà lórí ayé mi o. Oore rẹ kò lóǹkà nínú ìjọ mi o. Oore rẹ kò lóǹkà lórí ìjọ mi. Mímọ́ ẹ ṣé, alágbára ẹ ṣé o. Mímọ́ ẹ ṣé, ó alágbára ẹ ṣé o. Oore rẹ kò lóǹkà lórí ayé. Gbàgbọ́lù àdúrà yìí. Say this prayer. Olúwa ní àṣálẹ́ yìí. Lord, tonight, Àṣẹ àgbàyọrí àdúrà. the authority of prayer, Àṣẹ àgbàyọrí àdúrà. the authority of successful Nínú ìpàdé prayer, alẹ́ yìí, tonight, Ọlọ́run jọ̀ǹda rẹ̀ fún mi. Lord, release it unto me. Àṣẹ àgbàyọrí àdúrà. Authority of successful Àṣẹ prayer, àgbàyọrí àdúrà. authority of Ọlọ́run prayer, jọ̀ǹda rẹ̀. Ó yẹ àdúrà. release it to me tonight. Gbàdúrà màmá. Lórúkọ Jésù. Ọlọ́run lálẹ́ yìí. Àṣẹ àgbàyọrí àdúrà. Nínú ìpàdé yìí, Ọlọ́run jọ̀ǹda rẹ̀. Lórúkọ Jésù. Jọ̀ǹda rẹ̀. Àṣẹ àgbàyọrí àdúrà. Nínú ìpàdé alẹ́ yìí, Ọlọ́run jọ̀ǹda rẹ̀. Gbọ́ àdúrà. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Àdúrà mi ò yé ọ. That prayer, I don't think you understand. O mọ tí wọn tí à ń sọ o. You don't know what we are talking.
mo ní ìyànjú ènìyàn ò tó The effort of man is not enough àfi bí èèyàn bá ní àṣeyọrí except one succeed. bójú ká pẹ́ tó lábẹ́ àdúrà yìí No matter we stay too how láì long we sí stay under this prayer, àṣeyọrí nínú rẹ̀ if there is no authority of success in it, ìpàdé yóò nítumọ̀. that meeting will have no meaning. jọ bẹ́ẹ̀ lálẹ́ yìí Please, I beg of you ask Olúwa. tonight, Lord, nítorí àánú Jésù because of the mercy of Jesus, àṣẹ àgbàyọrí àdúrà the authority for Ní a kòríta tí successful mo dé prayer, yìí. at this junction that I am, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi Lord, release it unto me. yọ̀ǹda rẹ̀ lálẹ́ yìí Bestow it ó upon yẹ me. àdúrà orúkọ Jésù ó lálẹ́ yìí ẹ̀mí mímọ́ àṣẹ àgbàyọrí àdúrà nínú ìpàdé yìí Olúwa yọ̀ǹda rẹ̀ àṣẹ àgbàyọrí àdúrà tí ó fi ní ẹ̀rí àdúrà tí ó fi jèrè àdúrà Ọlọ́run yọ̀ǹda rẹ̀ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Let's be seated. ká tó bẹ̀rẹ̀ àdúrà lẹ́yìn Before we start prayer tonight, mo fẹ́ gbà wá níyànjú I want to admonish us kí o lè mọ̀ pàtàkì so that you know the importance tí a fẹ́ lábẹ́ àdúrà yìí. of being under this prayer. ṣáájú ohun gbogbo Above all things, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run I thank God fún àǹfààní tó fún mi for the privilege He bí ó has pè given me láàrin ìjọ Ọlọ́run in the midst of the church of God láti ní oore ọ̀fẹ́ to have the grace láti dúró to stand níwájú yín before the people of bí God ọmọ lábẹ́ ìtọ́rọ̀ bàbá wa. under the anointing of our Father in the Lord. mo sì dúpẹ́ fún àwọn bàbá nínú wa náà tó fún mi láǹfààní yìí. And I thank our other fathers in the Lord that have given me this mo privilege. gbàdúrà lórúkọ Jésù I pray in the name of iṣẹ́ Jesus, ìránṣẹ́ yín your ministry kò ní bàjẹ́ will not spoil. àwa náà ò ní bàjẹ́ lọ́wọ́ yín. And we in the same manner will not encounter spoilage. kí ni àkòrí àdúrà tọdún yìí? What is the theme of this year's revival? wíwo orísun sàn. Healing the source. wíwo orísun sàn. Healing the source. kí la ń pèsè orísun? What is the source? kí ló túmọ̀ sí fún ènìyàn? What does it mean to man? bíbélì wípé The Bible says nínú ìwé orin Dáfídì in the book of Psalms, orí kọkànlá verse 11, ẹsẹ̀ ìkẹta chapter 11, verse 3, ó ní bí ìpìlẹ̀ bá bàjẹ́ said, if the foundation be destroyed, kí ni olódodo yóò ṣe? what can the righteous do? bí ìpìlẹ̀ If the foundation bá bàjẹ́ can be destroyed, kí la ń pè ní ìpìlẹ̀? kí la ń pè ní ìpìlẹ̀? what is foundation? orísun ènìyàn Is the source of man, ibi tí ènìyàn ti jáde wá where man bó bá wá emanates dí from, bàjẹ́ before he now encounter kí ni decay. ẹni tí a bínú orísun yẹn yóò ṣe rí? How will that person born from that source will be? tó nà látàlẹ́ yìí Therefore mo tonight, fẹ́ ká gbàdúrà ni I want us to pray. ṣùgbọ́n mo fẹ́ sí wa létí But I want to remind us bí ìpìlẹ̀ bá ń bàjẹ́ ìpìlẹ̀ yẹn bá bàjẹ́ that if the foundation of man is destroyed, tàbí tó bá ń gbé lábẹ́ ohun tí a pè ní ogun àbíjọ or that such person is living under a generational war, tàbí tó ń gbé lábẹ́ ogun àjọbí or the war of a birth, tàbí tó ń gbé nínú ìran ìbàjẹ́ or in the generation of spoilage, irú ẹni bẹ́ẹ̀ níṣẹ́ ṣe such person has work to do. ìpìlẹ̀ ti bàjẹ́ nìyẹn That means the foundation has been destroyed. ẹnì kan ṣoṣo ló lè tú ẹni bẹ́ẹ̀ sílẹ̀. It is only one man that can deliver such person. ẹ̀yin náà mo ròyìn fún alásàlẹ̀ yìí And it is that person I am proclaiming to you tonight. ẹnìkan tó ní agbára láyé àti lọ́run ni The one that has the power in heaven and on earth. ìyẹn ni Jésù. And that is Jesus. ẹ jẹ́ wo ìwé Mátíù orí kọkànlélógún The book of Matthew chapter 21. ìwé Mátíù orí kọkànlélógún Matthew 21. ẹ jẹ́ káwọn láti ìjà kìíní sí ìkẹta
From verse 1 to verse 3. Matthew orí kọkànlélógún Matthew 21. ẹsẹ̀ ìkíní sí ìkẹrin. From verse 1 to 4. Ẹsẹ̀ bẹ̀rẹ̀ ẹsẹ̀ kejì kó lè yá wa ẹsẹ̀ kejì fásitùmù. Ó sì wí fún wọn pé ẹ lọ sí ìletò tó kọjú sí yín lọ́gán ẹ ó rí kẹ́tẹ́kẹ́tẹ́ kan àti kíni àti ọmọ rẹ̀ pẹ̀lú praise the Lord. Ẹ jókòó mà. Hallelujah. Kẹ́tẹ́kẹ́tẹ́ la dè mọ́lẹ̀ ìyá kẹ́tẹ́kẹ́tẹ́ la dè mọ́lẹ̀. It was the court that was. Kí ló wá dé tí a di ọmọ rẹ̀ mọ́? Why was the court tied along with the donkey? Torí pé ọmọ rẹ̀ jẹ́ ara orísun ìyá rẹ̀. Because the court, as it were, came from the source of the Bí ìyá mother. yẹn ò bá bọ́ nínú ogun tó dè mọ́lẹ̀. If the mother is not being delivered from the word that has tied her down, Àti bọ́ ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn ó dọwọ́ ìdásí Ọlọ́run. for the court to be released will be a function of God's intervention. Ogun tí ọ̀pọ̀ ń gbé kiri lónìí. The war or battle that some people are going about with today Àjàkú ogun òbí rẹ̀ ni. is the war that is an unfinished war from the parents. Àjàkú ogun òbí rẹ̀ ló ń gbé kiri. Unfinished war from the parents. Bọ́lọ́run is what ò they bá are going dá about. sí. And if God does not Irú intervene, ẹni bẹ́ẹ̀ a máa gbé abẹ́ ègún tí a pè such ní ègún ìran. person will be living under the curse that we call Kò ní generational ṣe curse. bóyá o màdúrà gbà. It is not a function of how much you Kò pay. ní ṣe bóyá o lọ léèsì Ọlọ́run. It will have nothing to do with you sleeping Àfi kí even in the Jésù church, dá sí i. except Jesus intervenes. Ẹni tó ní agbára láti tú sílẹ̀. The one that has power to lose him. Ẹni tó ní agbára láti pàṣẹ ìtútúlẹ̀. The one that has power to give a command of a release. Mo sọ jẹ́ pé ká bèrè fún àṣẹ àdúrà àgbáyé lálẹ́ yìí. And that was why I said we should ask for the authority of successful Lábẹ́ prayer àṣẹ tonight. àdúrà yẹn, Under that authority, lèmi àti ẹ láti bọ́ lálẹ́ yìí. you and I must be delivered Torí tonight. pé ó fẹ́ tú wa sílẹ̀. Because he wants to deliver us. Lábẹ́ ogun tó dè wá tó di ọmọ wa mọ́ wa. Under the word that has bound us along with our children. Bíbélì lu èdè kan lùwé Matthew yẹn. The Bible used a word in the book of Ó ní Matthew. ẹ lọ sí ìletò. He said, go to a village. Ìyẹn ni pé kẹ́lẹ́kẹ́lẹ́ yẹn asọ́mọ́ abúlé bàbá rẹ̀. That means that that donkey was tied to the village of the owner. Bó ti kó pẹ́lẹ́ kó tó. No matter how long you stay in Torí Lagos, pé asọ́mọ́ orísun rẹ̀. Torí pé asọ́mọ́ orísun rẹ̀. because it's been tied to the source, Bó ti kó gbìyànjú tó. no matter the effort it makes, Bó ti kó ṣakitiyan tó. no matter Níwọ̀n ìgbà tí a ti dè é mọ́lẹ̀ sí orísun abúlé rẹ̀. in as much as it has been tied to the source of the Àṣeyọrí village, rẹ̀. his success, Àṣeyọrí rẹ̀ his success yóò jẹ́ pẹ̀lú ìnira. will be with pain. Tónà lálẹ́ yìí. Therefore tonight, Mo fẹ́ kó mọ̀ pé o fẹ́ ṣòwò àdúrà lálẹ́ yìí. I want you to know that you need to do the business Èyí of tí ó rí prayer ní tonight. ìsèmí àtiwọ́ lábẹ́ ogun orísun yẹn. The one that will release you and me from the war of the source. Lábẹ́ ogun abúlé tó dè wá mọ́lẹ̀ yẹn. Under that village war that's tied us Má down. jẹ́ ń tàn ọ́ bàbá o. Má jẹ́ ń tàn ọ́ bàbá. Let me not deceive you. Bó o bá fẹ́ bọ́ lábẹ́ ogun tí a ń sọ yìí. If you want to be delivered from under this war, that Àwọn èèyàn yóò béèrè lọ́wọ́ rẹ. some people will ask you questions. Jésù sì ní dáhùn fún béèrè yẹn lálẹ́ yìí. And Jesus has answer to those Ó ní questions. ẹ lọ tú wá He àtọmọ rẹ̀. said, go and release the donkey. Bí ẹnikẹ́ni Cut along with the donkey. bẹ́nikẹ́ni bá béèrè lọ́wọ́ yín pé And if lẹ anybody ṣe? ask of you, what are you doing? sọ fún wọn pé Tell them, Olúwa ní fi ṣe. the Lord is in need of it. Wọ́n náà sọ fún ẹ lálẹ́ yìí pé Tell yourself tonight, Olúwa ní mi fi ṣe. God is in need of me. Olúwa ní mi fi ṣe. God is in need of Nítorí me. náà, Therefore, mo gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ ogun ìran. I must be delivered from Nítorí generational náà, war. mo gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ ogun àjọbí. I must be delivered from generational Nítorí náà, mo gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ ogun tó tò mí mọ́ orísun mi. I must be delivered from that war that has tied me to my Torí source. pé ẹni tó dá mi, Because the one that has created me ó ní mi fi ṣe. is in need of me.
wọ́n sì bèèrè lọ́wọ́ wọn kí lè fẹ́ fi ṣe. They asked, what do you want to do with the gods? wọ́n lÓlúwa ní fi ṣe. He said, the Lord is in need of it. ní ẹsẹ̀ kẹrin ẹ̀ bẹ́ẹ̀ sọ ó wí pé wọ́n sì jọ̀wọ́ rẹ̀ sílẹ̀. And in verse 4, the Bible recorded, and they released the torí pé gods. ẹni tó ní àṣẹ ló ń sọ̀rọ̀. Because the owner of authority just spoke. mo ń sọ nípa ẹni tó ní àṣẹ lálẹ́ fún ọ náà bákan náà. I'm telling you about the person that has authority to you tonight. Jésù tó lè free èmi àti wọn lálẹ́ yìí. Jesus that can release you and me tonight. ó wà nínú ìpàdé yìí. He is in this gathering tonight. mo kàn fẹ́ sí ọ níyè ni. I just want to open your understanding. kó o lè mọ̀ pé oníṣẹ́ ṣe fúnra rẹ. So that you know that you have work to do. bó bá bọ́ lálẹ́ yìí ìwọ ló If you bọ̀. are to be delivered tonight, Jésù wà láàrin wa. Jesus is in our midst láti tú wa sílẹ̀. to release us, láti jọ̀ wá sílẹ̀. to let us go. torí pé ó fẹ́ lò wá fún iṣẹ́ pàtàkì kan. Because he's in need of us for the job o that he has gbọ́dọ̀ signed. múra fúnra rẹ. All you need to do is to gather your loins. ogun àjọbí yẹn That generational one. tàbí èpè ìran yẹn. Or the curse from generation. pé èèyàn bá gbé abẹ́ rẹ̀. If you live under it, bó ti wù kó ní àpọ́nlé tó lára. no matter how honorable you are, àṣeyọrí yóò nira láti ṣe àṣeyọrí. it will be difficult for such to bíbélì wí ní succeed. ìwé Jésù orí kọkàndínláàdọ́ta The Bible said in the book of Genesis 49. chapter 49 ó wí pé says, Jacob ló lo èdè yìí. and Jacob ló lo èdè náà. Jacob used the language. ó ní Rúbẹ́nì. He said, Rúbẹ̀ Reuben, àkọ́bí mi. my firstborn, ipá mi. my might, ìpìlẹ̀ mi. my foundation, títayọlá. the excellence of honor. ṣùgbọ́n But ìwọ kì yóò tayọ. you will not excel. You ó will gbé not abẹ́ excel. ẹ̀kún. He was living bó ṣe ní under us. àpọ́nlé tó lára tó. As honorable as he was, àṣeyọrí ò rọrùn fún. it was difficult for him to torí pé ó succeed. ń gbé abẹ́ ègún ìran rẹ̀. Because he was living under Torí generational náà, curse. Therefore, bẹ́ẹ̀yàn ń lówó ju kẹ̀kẹ̀rẹ̀ lọ. if you are stinkingly rich tó náwó kẹ̀kẹ̀rẹ̀ lọ láyé. and very rich in the world, tó bá ń gbé abẹ́ ègún ìran. if you live under generational a kàn máa curse, fowó pìtà asán ni. it will use money as history. a kàn máa sọ̀rọ̀ asẹ́sá ni. It will just be seeking in vain. torí náà lálẹ́ yìí Therefore, mo fẹ́ tonight, kó o múra I want you to be kí o prepared lè bọ́. so that you can be free. torí pé ẹni tí mò ń ròyìn fún ọ lálẹ́ yìí. Because the one I'm proclaiming to ó you ní ẹ fi tonight ọ ṣe nǹkan kan. is in need of you. ó ní ẹ tú sílẹ̀. He said, release him. má bá bẹ́ẹ̀ lọ́wọ́ yín. Whenever Kí he lẹ asks ṣe? you, what are you doing? ẹ sọ fún wọn pé Tell them, olúwa ni mi fi ṣe. the God is in need of torí you. náà lálẹ́ yìí. Therefore, ìjẹ́dùn tonight, ẹsẹ̀ wa. we'll stand to our feet. mo fẹ́ kó o gbàdúrà ni o. I want you to pray. mo fẹ́ kó o gbàdúrà. I want you to pray. sọ fún Jésù. Tell God, ọlọ́run lálẹ́ yìí. Lord, tonight, ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú wa. let me ask you this listen question. to me carefully. Sir? listen to me carefully. Gbọ́ mi dáadáa. àwọn ọmọ mi bèèrè ìbéèrè kan lọ́wọ́ mi níjọ́ Sunday. My children asked me on Sunday. wọ́n ní bàbá sọ pé ọmọkùnrin kan gbàdúrà fún ọmọkùnrin kan màmá ẹ̀ làwọn rí lórí ìkúnlẹ̀ pé kí ni ìtumọ̀ ẹ̀ bàbá dájì wa. That somebody said, the father-in-law said she was praying for the lady and it was the mother má jẹ́ ń that tẹ́ was seen mi ò kneeling mọ̀ down. dáhùn tí mo rè fún wọn tó máa yé wọn. Don't let me deceive you. I don't know Mo bẹ̀rẹ̀ sí bí the Ọlọ́run. answer that will be sufficient for them to kí ni understand. ìtumọ̀ àdúrà yìí. And I began to ask God, Kí ló God, fẹ́ kí what n is the kọ́ ní abẹ́ meaning rẹ̀? of this prayer? What do you want me to learn? gbogbo on lòun tí that? Ọlọ́run sọ fún mi mo fẹ́ kó gbàdúrà lálẹ́ yìí. Hear the voice that God spake to me. ẹnikẹ́ni tó ń ṣe mí Anyone that is under, tó ń sá Behind my sábẹ́ orí case. ọ̀fẹ́. that is hiding under grace, ẹnikẹ́ni tó ń ṣe mí anyone that is undoing tó ń me sá sábẹ́ orí ọ̀fẹ́. and running under the grace, ọlọ́run lálẹ́ yìí Lord, tonight, olúwa bínú sí i. Lord, show your anger. màmá yẹn ń ṣe ọmọ rẹ̀ That woman, as it were, ó sì ń was sá undoing the sábẹ́ orí daughter, ọ̀fẹ́. and she was hiding under ó grace, bá ń wọ́ ọmọ kiri. and they were looking for children mama about. 70 mama 70 years A old. year, a woman of 7 ó kúlẹ̀ nípò ọmọ 35 ọmọ rẹ̀. was kneeling in the place of her daughter that ó was sì bá 35, sábẹ́ orí ọ̀fẹ́. hiding under grace, ó sì ń fìyà jẹ ọmọ tó bínú. and she was afflicting ibi her tí daughter. ayé burú dé nìyẹn o màmá. That is the extent of how terrible the world is. ẹ̀yin ọ̀dọ́ Youth, jọ̀ọ́ gbàdúrà. pray, olúwa Lord,
ẹni tó ń ṣe mí all those who are tó undoing ń me sásábẹ́ orí and ọ̀fẹ́ are hiding under ọlọ́run grace, lálẹ́yẹ Lord, tonight, olúwa yọ lẹ́nu Lord, olúwa trouble tó them. àtìrí rẹ̀ ó Lord, yẹ reveal àdúrà their orúkọ jésù bàbá gbàdúrà ẹ̀mọ́ lálẹ́yẹ ẹnikẹ́ni tó ń ṣe mí tó ń sásábẹ́ orí ọ̀fẹ́ tó fìyà jẹ lẹ́dàá mi lálẹ́yẹ olúwa yọ lẹ́nu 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 gbọ́ àlàáfíà rẹ̀ gbọ́ àdúrà lórúkọ jésù kristi olúwa wa. Amen. màmá tí mo sọ yìí ọ. What I'm saying, I don't think you understand. ayé a máa ṣe ènìyàn The world may be afflicting wọ́n á sì us, máa sápá lábí orí ọ̀fẹ́. and they will be running hiding under grace. màmá má jẹ́ ń tẹ̀ ẹ́. Let me not deceive you. bàbá kọ́ ni wòlíì tí ọ̀kan tí ó gbàdúrà fún ọmọbìnrin yẹn. Our Father and the Lord was probably not the first prophet that wòlíì prayed kò dẹ̀ for rírí. her, and he had never seen her ó before. fara pamọ́ lábí orí ọ̀fẹ́. And she hid under grace. ó sì ń fìyà jẹ ọmọ tó bí inú ara rẹ̀. And she was afflicting it their doesn't daughter. matter later you have with your parent or anybody. Kò ní fi ṣe bí a bá ṣe súnmọ́ àwọn òbí wa. o gbọ́dọ̀ bọ́ lálẹ́ yìí. You must be set free tonight. torí pé jésù ti pinnu rẹ̀. Because Jesus is determined to set you ọ̀rọ̀ free. ọlọ́run mò ń sọ fún ọ lálẹ́ yìí. I'm telling you the words of o God gbọ́dọ̀ tonight. bọ́. You must be delivered. dandan ni lálẹ́ yìí. It is a must. olúwa Lord, lábẹ́ gbólú àdúrà lẹ́yìn. under the voice of this ẹnikẹ́ni prayer, tó ń ṣe mí. anyone that is tó undoing me sátábí orí and is ọ̀fẹ́. hiding under grace, ọlọ́run kọlù. Lord, Olúwa strike bínú sí, ó yẹ them. àdúrà. Lord, show your anger. gbàdúrà lórúkọ jésù kristi olúwa wa. Amen. agbàdúrà yẹn tán nìyẹn o. ó kù sọ́wọ́ ẹ. We've said that I don't know prayer àdúrà is left kejì. to you. second prayer. Àdúrà kejì. sọ fún ọlọ́run. Tell God, ọlọ́run lálẹ́ yìí. Lord, tonight, olúwa fi dandan lé àṣeyọrí mi nínú ìpàdé yìí. let my success be a must in this gathering. olúwa lálẹ́ yìí. Tonight, nínú ìpàdé ọdún yìí. in this year's fi gathering, dandan lé àṣeyọrí mi. let it be a must for me to succeed. olúwa fi dandan lálẹ́ yìí. Let ó yẹ tonight, gbàdúrà. pray. orúkọ jésù. orúkọ jésù. ọlọ́run lálẹ́ yìí. olúwa fi dandan lé àṣeyọrí mi ní gbogbo ọ̀nà. fi dandan lé. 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 ó di dandan dá ọ̀rọ̀ mi á dayọ̀. ó di dandan dandan á. ó di dandan ọ̀rọ̀ mi á dayọ̀. ó di dandan a kì í bómi rojọ́ a kì í bómi sọ̀tà o. irọ́ ọlọ́run ayọ̀ babalọ́lá ó ti sọ̀rọ̀ mi dayọ̀. ó di dandan lálẹ́ yẹn olúwa fi dandan lé àṣeyọrí mi. olúwa fi dandan lé. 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 gbàdúrà lórúkọ jésù kristi olúwa wa. Amen. mama n tí mo sọ yìí ọ. I don't think you understand what I'm saying. bọ́lọ́run bá fi dandan lé kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn lọ́jọ́ yẹn lọ́hùn. The voice that was said concerning the horse on kò ní gbà tú sí that donkey, àtọmọ rẹ o. kò ní gbà tú sílẹ̀ o. it will not have been released. jésù mọ̀ ṣáájú ọ̀rọ̀ yẹn. Jesus knew even before bí the ẹnikẹ́ni word bá came bèè lọ́wọ́ yín. that if anyone asks of you, sọ fún wọn pé tell them olúwa ní fi ṣe. the Lord is in need of it. gbólú àṣẹ tó tẹ̀lé nìyẹn. That was a voice of authority that went bí ìbá ahead. ṣe gbólú àṣẹ yẹn If not for that word of authority, kò sí ohun tó lè tú pálíkà yẹn sílẹ̀.
There was nothing that would Torí have pé made them to abúlé la release the dé mọ́. donkey. Because the donkey was tied àti to the dé village. tòkòtòkò síbẹ̀. Even the glory was Kò tied gbọ́dọ̀ along. délùú. Kí ló fẹ́ lọ sí ní Jerusalem? He must not go to the city, Jerusalem. Ta ló fẹ́ fi ẹ̀yẹ fún kẹ́tẹ́kẹ́tẹ́? Who wants to honor a donkey Ta ló in the fẹ́ city? ta ló fẹ́ fọ́n sílẹ̀ fún kẹ́tẹ́kẹ́tẹ́ lójú ọ̀nà? Who want to lay garments on the ground for the donkey to Kẹ́tẹ́kẹ́tẹ́ pass? abúlé. The donkey from the village. Ṣùgbọ́n torí pé Ọlọ́run mọ̀ ṣáájú àkókò yẹn. But because Jesus Ó had fi a dandan foreknowledge lé and put a must fún ìgbàsókè kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn. for the release Ìwọ of the náà ké donkey. lòrà lálẹ́ yìí. You tonight, Lálẹ́ yìí ké. shout, Orúkọ Jésù ní ìgbà mẹ́ta. call the name of Jesus 3 times. Ọlọ́run lálẹ́ yìí. Lord, tonight, Fi dandan lé àṣeyọrí mi. let's put a must on my Fi dandan lé success, òmìnira mi. on my freedom. Let there be a Fi must. dandan lé lálẹ́ yìí. Let it be a must. Olúwa tú mi sílẹ̀. Lord, release Lábẹ́ me ìdè bí tú mi sílẹ̀. under my Olúwa bondage tú of mi family. nítorí àdúrà. Release me Olúwa- tonight. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ já kọrin yìí. Let's sing this song. Ìtẹ̀dó Jẹ́ríkò ó dára ní òwúrọ̀. Ìtẹ̀dó Jẹ́ríkò ó dára ní òwúrọ̀. Ìgbà tó di ọ̀sán ilẹ̀ sá omi kòrò. A wá pé wòlíì kó wá wò ohun tí a rí. Wòlíì wá ṣètò Jẹ́ríkò wàgbà tó ń ṣe. Ẹlẹ́dàá mi o jẹ́ káyé mi o gbà tó ń ṣe. Mo rò ká mọ́ àmọ́ o ẹ má bínú aráàlú òkè ni mí sọ báyìí ní gbólóhùn kan. Say Olúwa it in one voice. ìtẹ̀dó Jẹ́ríkò At the foundation of Jericho bíbélì ní ó sì dára. was good. Ìtẹ̀dó Jẹ́ríkò Now the foundation tí a of kà níwèé ọba kejì yẹn that we read in the book of Second ó ní ó Kings, dára. it was good. Nígbà tó dọ̀sán In the afternoon, ilẹ̀ sá the land became barren omi korò and the water was bitter. ṣùgbọ́n wòlíì wá ṣètò But the prophet made a Jẹ́ríkò gbà provision, tó ṣe. and Jericho was rejigged. Jẹ́ríkò gbà tó ṣe. Jericho was renewed. Ọlọ́run lálẹ́ yẹn Lord, tonight, ìṣẹ̀dá mi my nature gbà tó ṣe. receive healing. Ìṣẹ̀dá ọmọ mi The nature of gbà my tó children ṣe. receive healing. Ìpìlẹ̀ mi My gbà foundation tó ṣe. receive Ó yẹ healing. gbàdúrà. Pray. Orúkọ jẹ́. Jẹ́ríkò gbà tó ṣe. Lálẹ́ yẹn ègbé mi gbà tó ṣe. Ègbé mi gbà tó ṣe. Ìpìlẹ̀ mi gbà tó ṣe. Lórúkọ Jésù gbà tó ṣe. Ìpìlẹ̀ mi gbà tó ṣe. Ègbé mi gbà tó ṣe. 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 Lálẹ́ yẹn gbà tó ṣe. Bí ọ̀rọ̀ rẹ gbà tó ṣe. Gbàdúrà Jésù Kristi Olúwa wa. Amen. Jọ̀ọ́ má bínú. Do not be annoyed. Má bínú sí mi jọ̀ọ́. Don't be Mo annoyed. gbà pé mi ò ní wá lára. I believe I am not stressing you. Bí wòlíì ò bá lo gbólóhùn lọ́jọ́ yẹn, If the prophet has not spoke a word on èyí that tó mú day, kí ìtẹ̀dó Jẹ́ríkò kó gbàgbé lọ́jọ́ yẹn lọ́hùn. the one which has resulted in the foundation of Jericho being renewed, Lónìí Jẹ́ríkò ò bá má ní àtúnṣe. till today it would not have been renewed. Bẹ́ẹ̀ni wípé nítorí ọ̀rọ̀ rẹ, The Bible said, because of your word, nítorí ọ̀rọ̀ Ọlọ́run, because of God's word, Jẹ́ríkò gba àtúnṣe Jericho received láti healing inú ìpìlẹ̀ wá. from his foundation. Ó bẹ̀rẹ̀ sí sun adùn jáde. And he began to bring forth Ayé bẹ̀rẹ̀ sweetness. sí rí èsì ayọ̀ lára Jẹ́ríkò. And the world began to see the Ìwọ result. náà bẹ lọ́rùn lálẹ́ yìí. Call God tonight. Ìpìlẹ̀ Adéwuyì Adégbájú lálẹ́ yìí. My foundation did what tonight. Ìpìlẹ̀ ayé mi lálẹ́ yìí. My foundation tonight. Gbọ́rọ̀ Olúwa.
Hear the word of Gbà God. àtúnṣe. Be healed. Gbọ́dọ̀ Olúwa. Heal. Gbà àtúnṣe. Receive healing. Gbọ́dọ̀ Olúwa. Hear the Gbà word of àtúnṣe. God. Ó yẹ Receive àdúrà. healing. Orúkọ Jésù. Gbà àtúnṣe. Gbọ́dọ̀ Olúwa. Gbà àtúnṣe. Gbọ́dọ̀ Olúwa. Gbà àtúnṣe. Gbọ́dọ̀ Olúwa. Gbà àtúnṣe. Ìpìlẹ̀ ayé mi. Ìpìlẹ̀ ayé mi. Gbà àtúnṣe. Gbà àtúnṣe. Gbà àtúnṣe. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ gbàdúrà tó kàn yín. Let us say the last one. Ẹ já jókòó. Let's be Ẹ seated má dá wa lágara púpọ̀. so that I will not belabor you. Ó mọ̀ ìdí tí mo fi ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìpìlẹ̀ wa yìí. The reason why we are talking about our foundation, Bàbá sọ fún wa our father-in-law told us ìpìlẹ̀ the foundation, tó bá ti wọ́. if it is destroyed, Yorùbá ṣe máa ń pòwe lọ́dọ̀ wa pé wọ́n lámùkùn ẹrù ẹ wọ́. there's an adage that says that a lame man, your load is not straight. Ó ní òkèlè ń wo He said, you are looking up. ẹ̀wẹ̀sẹ̀ tó gbé orí rò. Please look at the leg that is Bẹ́sẹ̀ upholding bá the ti head. wọ́, Once the leg is bent, orí gbọ́dọ̀ tẹ̀. it is a must that the head will be tilted to at the other angle. Jẹ́ ń lo gbólóhùn kan fún ẹ, bàbá. Let me use a language for you. Jẹ́ ń lo àwọn tó jẹ́ oníṣẹ́ àgbẹ̀ fún ẹ, àwọn alágbẹ̀, àwọn agriculture. Let me use an example from the farmers. Tí wọ́n bá gbingi sínú ilé tá a wà yìí, igi, If they plant yam igi tree, tó bá ti wù jáde once it sprouts tó lọ sókè and goes up, tó rí pé nǹkan kan máa dá ń dó lókè. and it sees that something Fúnra ara rẹ̀ block- naturally á tẹ orí ba awábi tí atẹ́gùn àti òòrùn wà. And if a tree It's is a something natural is force. planted and there seems to be a blockage, it will tilt towards sunlight. Go and check that pọ́pọ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ fẹ́ǹsì wa yẹn. Pọ́pọ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ fẹ́ǹsì níta yẹn. Okay, taba wo pọ̀pọ̀ tó wà ń bẹ̀ yẹn Ara dáadáa. fẹ́ǹsì ló ti wù jáde. It came forth from the side of the Torí fence. pé ó ń rí shadow rẹ̀ lára fẹ́ǹsì yẹn. But there was A shadow of himself. that it has a shadow on the fence. Shadow of the fence within himself. Okay, shadow òjìji Ara rẹ̀ lára fẹ́ǹsì. ara rẹ̀ ní ara ògiri. Naturally, he need to bend a little. Nǹkan tó wá ṣe ní Àwa pé tẹríba it tilts a little bit. a bit Káwa kó tó continue. and it will Ohun continue. tí ogun náà máa ń fi ayé ènìyàn dá lára nìyẹn. Ogun ìran. That is what generational war does with one's Á life. tẹ ènìyàn bá. It will make you to be Á mú kí ènìyàn gbó ṣáájú ọjọ́ rẹ̀. that one will grow older than his or her Á mú age, kí ènìyàn tẹ́ lójú ẹgbẹ́ rẹ̀. and one will become will be living in shame Gbàdúrà in the báyìí. midst of his colleagues. Gbàdúrà ẹ̀ báyìí. Say that prayer this way. Wọ́n máa ń gbàdúrà, wọ́n máa ń pè kọ́ lọ́dọ̀ àkúnní àdàbí. They used to say, Àdàbí. Unless it's not. uh, Unless it's not me. okay, unless it's Àdàbí, not, àdàbí. Àdàbí. Tó wáyé pé mi kọ́ ni mo bí ọ. unless I'm not the one that gave birth to you. Ègún ló ń jẹ́ bẹ́ẹ̀ màmá. That is a curse. Ègún ìpìlẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. That is a curse from the foundation. Ohun tí Rúbẹ́nì forí gbà nìyẹn. And that was what Reuben received on his head. Pẹ̀lú àpọ́nlé tó ní ní ẹsẹ̀ kejì àti ìkẹta. With the honor that he had in verse 2 and 3, Ìwọ ni àkọ́bí mi. you are my firstborn, Ìpìlẹ̀ mi. my foundation, Títayọ ọlá. the excellence of honor, Ẹni bíbí agbára mi. my might, Ẹni dúdú bí omi. the one that Bó ṣe ní rose àpọ́nlé tó dá lára as a tó. sea, as he had good Ó parí honor, ẹ̀ lábẹ́ pé ìwọ kì yóò tayọ. and there was a plague, a curse that you will not excel. Àdàbí tó wáyé pé mi kọ́ ni mo bí ọ ni. Unless I'm not the one Gbólóhùn tí that gave Jákọ́bù birth lò to. fún Rúbẹ́nì nìyẹn. And that was the voice Kò sì ṣe rere. that Jacob spake concerning Orúkọ Reuben. Jésù ní ìgbà mẹ́ta. Call the name of Jesus. Olúwa Lord. lábẹ́ àdàbí gbólóhùn tí ẹnikẹ́ni ń lò lé mi lórí. Under the appellation of unless it is not me, Lábẹ́ gbólóhùn àdàbí under whatever cause tí ìyá tàbí bàbá mi lò. that whoever
tí ẹ̀gbọ́n tàbí àbúrò lò. that my brother or sister or ẹgbẹ́ mi daughter, àtọ̀fọ́ bẹ̀rẹ̀ pé àfitá ẹgbẹ́ àjọ mọ́mú kan náà àdàbí. unless we did not do this, we did bẹ not do jésù olúwa lálẹ́yẹ call Jesus lábẹ́ tonight. gbólú àdàbí Under this tí voice ẹnikẹ́ni pèlè mi lórí. that anyone call upon yálẹ̀ ẹ̀gbọ́n tàbí àbúrò either tàbí brother, ìran mi sister, or my generation lálẹ́yẹ tonight. olúwa pé ìgúnlẹ̀ rẹ̀. Lord, olúwa iṣẹ́ mi ó destroy. yà àdúrà. Lord, free me. orúkọ jésù orúkọ jésù. ọlọ́run 1930 ó mà lágbára o ọlọ́run babalọ́lá gbàgbàdúà ó mà lágbára o ọlọ́run 1930 ó mà lágbára o ọlọ́run babalọ́lá ó mà lágbára o ọlọ́run 1930 ó mà lágbára o ọlọ́run bàbá jídé ó lágbára o ó mà lágbára o ọlọ́run 1930 ó mà lágbára o ọlọ́run bàbá lọ́lá ó lọ́lọ́yẹ olúwa tú wa sílẹ̀ sọ wá di òmìnira gbọ́dúà lórúkọ jésù kristi olúwa wa. Amen. gbọ́dúà lórúkọ jésù kristi olúwa wa. Amen. sọ fún jésù lálẹ́ yìí. Tell Jesus tonight, olúwa Lord, gba nàìjíríà lọ́wọ́ àwọn alágbára tó ń fi ayé nàìjíríà lára yìí. rescue Nigeria from the powerful people. olúwa já nàìjíríà gbà. Lord, snatch olúwa Nigeria. gba nàìjíríà. Lord, deliver Nigeria. ọlọ́run tó lágbára. The word of God ọlọ́run has wípé power. ó mà lágbára o ọlọ́run 1930 ó mà lágbára o ọlọ́run bàbá lọ́lá ó lágbára o ó mà lágbára o ọlọ́run 1930 ó mà lágbára o ọlọ́run bàbá lọ́lá orúkọ jésù ní ìgbà mẹ́ta. Call the name of ọlọ́run Jesus lálẹ́yẹ tonight. Lord, tonight, nítorí tèmi àti ìran mi because of me and olúwa my gba generation, nàìjíríà deliver Nigeria. olúwa gba nàìjíríà gbà Deliver Nigeria. lọ́wọ́ alágbàtọ́ olúwa gbé wa gbà Deliver gba Nigeria. nàìjíríà olúwa ó yá àdúrà Deliver Nigeria, orúkọ pray. jésù orúkọ jésù ọlọ́run abẹ lálẹ́yẹ olúwa gba nàìjíríà o olúwa gbà wá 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 olúwa gba nàìjíríà olúwa gba nàìjíríà gba nàìjíríà olúwa gba nàìjíríà gbàdúà jésù olúwa wa. Amen. gbàgbọ́lọ̀ àdúrà fún ìjọ àpótólì kristi. Pray this prayer for Christ Apostolic ìjọ tí Church. gbogbo ayé fi ń gbàdúrà ní. This is the church that the whole world use in ìjọ prayer. ọlọ́run 1930. The church of God of hardly 1930. with any pastor in Nigeria that doesn't know the 1930 revival. hardly. Kò sí ẹni tó wà lórílẹ̀-èdè yìí tí ó wọ́n ti ń mọ̀ sọ́dọ̀ nípa ní ìsọjí 1930. ọlọ́run 1930. That's why we normally say God ọlọ́run of ìjọ 1930. babalọ́lá. The God of ọlọ́run babájídé. The God of Babajide. ọlọ́run àkàndélẹ́dẹ́. The God of Baba Kandelede. ọlọ́run bàbá bíára. The God of ọlọ́run ọbádáre. The God ọlọ́run of kò sẹ́ǹtì. The God that does not that orúkọ jésù ní ìgbà mẹ́ta. God the name of Jesus three times. olùgbàgbà ìjọ àpótólì kristi. Lord deliver your church. ìsọjí Yes. ìgbà kẹyìn tí a ń retí yìí ìsọjí ìgbà kẹyìn tí a ń retí yìí. Because olúwa gbé dìde. Lord raise your olúwa gbé church. dìde ó yà àdúrà orúkọ jésù orúkọ jésù ọlọ́run àpèlọ́lẹ́yẹ ìjọ àpótólì kristi olúwa gbà wá olúwa gbà wá ìsọjí tá a ń retí yìí olúwa jóde olúwa jóde olúwa jóde gbọ́dúà lórúkọ jésù kristi olúwa wa. Amen. nígbà tó a fẹ́ nìkan wà tó wà ní òyìnbó ẹnìkan tó wà ní òyìnbó One of our brethren abroad ó ń lọ fún ìtàfíì láti gba pass is going for an interview to receive a pass. kọ́lọ́run kó jọ ọ́ That God should please gbogbo ohun tó fẹ́ lọ́kàn pátá all that he or she kí desires. ẹnikẹ́ni má fi dùn ún
that no one should ju deny bí him. ó ṣe béèrè lọ. Even more than he or Ọlọ́run she kò has yọ̀ǹda had. ẹ̀ pẹ̀lú ìrọ̀rùn. That God Ó yẹ should àdúrà release it. orúkọ Jésù orúkọ Jésù Ọlọ́run ọbẹ̀ yẹn lọ́lọ́yẹ o tó ń béèrè fún yẹn gan-an ju bó ṣe béèrè lọ Olúwa yọ̀ǹda rẹ̀ lórúkọ Jésù Olúwa yọ̀ǹda rẹ̀ ẹ̀mí mímọ́ Olúwa yọ̀ǹda rẹ̀ yálẹ́nu yálẹ́nu gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ dábàá àdúrà náà ká tó gbàdúrà fúnra wa. Sọ fún Ọlọ́run ẹnìkan lókè ìrìn àjò Ọlọ́run fẹ́ káwọn ọkọ náà jọ kó fún ọ níṣẹ́ tó dáa. And Ó somebody sọ wrote fún this Olúwa prayer gbogbo tó wà nú ẹ̀bì àdúrà yìí pátápátá. Lord, all that is Ohun tó this fẹ́. prayer request, all that this Olúwa person yọ̀ǹda wants, fún. Lord, release unto Ohun him. tó kọ̀ Ọlọ́run gbẹ́sẹ̀ lé. Ó yẹ àdúrà orúkọ Jésù orúkọ Jésù Ọlọ́run abẹ̀ lálẹ́ yìí o. Ohun tó ọmọbìnrin bẹ́ẹ̀ Olúwa yọ̀ǹda rẹ̀. Ohun tó fẹ́ gangan Olúwa ṣe fún Olúwa dá lóhùn gbọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Call the name of Jesus 3 times. Láàrin ìṣẹ́jú kan, Under a minute, béèrè ohun tó fẹ́. ask that which you Ohun tó want. tóbi ni o. Very big thing. Ohun tó tòrò ṣe fún yín láti gbàgbọ́. What is impossible for man to believe, Tí Jésù lè ṣe, that only Jesus can do, tó sẹ́ni tó lè ṣe. that no one can do. Orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Call the name of Jesus 3 Olúwa times. lábẹ́ àdúrà yẹn. Lord, under this prayer, Òun báyẹn. I want this. Olúwa yọ̀ǹda rẹ̀. Ó yẹ àdúrà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run tí a ò lè dá dúró. A gbé yín ga lálẹ́ yìí nítorí lẹ́ẹ̀kan sí ẹ tún ti sọ̀kalẹ̀ pẹ̀lú ọwọ́ agbára. Ẹ̀yin Ọlọ́run tí ẹ gbé ìsọjí yìí kalẹ̀, ó dá wa lójú wípé ẹ pinnu láti ṣe àwọn àgbà ńlá ìyanu nínú ayé wa lọ́sẹ̀ yìí. Ó dá wa lójú wípé àwọn ẹ̀rí ńlá, àwọn nǹkan ńlá tí ń ṣẹlẹ̀. Nítorí náà gẹ́gẹ́ bí ìjọ rẹ lálẹ́ agbé ọ̀gá Olúwa gbogbo wa, Olúwa gbọ́ yìí wá, Olúwa gbogbo wa, Olúwa gbọ́ yìí wá. A ti gbàdúrà lálẹ́ yìí wípé gbogbo bí tí a dè wá mọ́, pàtàkì jùlọ lórísun wa tó tún ṣàn lórí àwọn ọmọ wa, wípé kẹ̀yin Ọlọ́run ọba kẹjọ́nú ọlọ́lá yín kẹ́ tú wa sílẹ̀. Àwa mọ̀ wípé a ti gba ìtúsílẹ̀. Àwọn ògo tó tẹ̀lé òmìnira ayérayé o nínú ayé wa, Olúwa jọ̀ọ́ jẹyọ. Fira rẹ̀ hàn wá. Jẹ́ bẹ́ẹ̀
ṣe bẹ́ẹ̀. Ògo ni forúkọ ńlá yín. Ògo ni fún orúkọ ńlá yín. Ògo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Omi tí a gbé wá Olúwa yà á sí mímọ́. Àṣẹ rẹ kó wọnú rẹ̀ lọ. Àní àwọn ìyanu tẹ́ ẹ ti ṣe lálẹ́ yìí lórúkọ Jésù yóò bá wa kalẹ̀. Nínú àlá wa lálẹ́ yìí à ń retí àwọn ìran ńlá lórúkọ Jésù tí ó bá wa wọnú ọ̀la wa. Bàbá Olúwa ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Olúwa wa. Akọmọ̀nà wa. Olúwa Ọlọ́run wa kó wà pẹ̀lú wa. Yóò ti wà pẹ̀lú àwọn bàbá wa. Kó má kọ̀ wá sílẹ̀. Kó má sì ṣe fún wa sílẹ̀. Orí ọ̀fẹ́ tí bàbá tí ọmọ àti tọlọ́run ẹ̀mí mímọ́ kó dáwọ́lé wa. Kó dá ọwọ́ rẹ̀ lé wa. Kó máa bá wa lọ láti ìsìn àti títí láéláé. Àmín, àmín, àmín lórúkọ. Ẹ jẹ́ kí hallelujah. Ẹ jẹ́ kí hallelujah. Ẹ jẹ́ kí hallelujah. Ẹ̀yin Olúwa lógo. Ògo fún Olódùmarè.